ta ló ń ṣọjọ́ ìbí o. Àjíkẹ́ onínúure, Àjíkẹ́ ọlọ́kàn ire, máa jókòó máa yọ̀, onílọ́jọ́ ìbí rẹ̀ Olúwa ṣe. Adúpẹ́ o. Àjíkẹ́ jó ọmọ Táyọ̀ Káyọ̀dé tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó gbọ́ dídùn ẹnu tèmi torí mo tún ti gbé kíni ọ̀hún dé bí mo ṣe mọ̀ ń ṣe. Ẹbọ nílé mi jẹ́ èmi la lóyìn lóhùn ajo pẹ̀rẹ̀tè. Ohùn mi àgbọ́dọ̀, ohùn mi àgbọ́yọ̀ ṣẹ̀ṣẹ̀. Ọmọ Táyọ̀ abiyamọ dáradára mọ̀mọ́ bínú pé mo pe ọlórúkọ torí orúkọ la kọ́ bá ládé. Ìyá Bọ́láńlé Àdùkẹ́, ìyá Olúwa Ṣèyí Dáúdà mọ́ gbọ́dídùn ẹnu tèmi ọpẹ́ ló yẹ ọba mi òkè tó jẹ́ kó kádùn. Ìyá Rukayat Ọlámídé o, ìyá Muslimat Ọlábísí àní ọpẹ́ ló yẹ Ọlọ́run ọba tó dá ọ sí. Ọba mi ò furu gbajú gan àtọ́ba tẹ́lẹ̀ kó tó jọba oníkọ́kọ́rọ́ ayé lọ́wọ́ ẹkùn ọkọ̀ òkè. Ọba tó dá ọ sí kò gbowó kó gbóbi kó tó dá ọ sí o. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tilẹ̀ ti fi mu. Adúpẹ́ fọ́ba tí ó ṣe é ṣẹ́jú sí kó má ṣòro fẹ́ nìkan tó dá ọ sí. Ọba tó dá ọ láre, ọba tìnílẹ́yìn mọ́ tìní lójú, olórúkọ ẹgbàágbèje ni, alágbádá iná aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn, ọ̀rọ̀ mọ́ oníṣẹ́ fàyà tí, olórúkọ ẹgbàágbèje, àríbíra bàtà, àràbàrí ibi tí, ìbẹ̀rù bàbá ìkàyà. Ó yá tẹ́wọ́ gbọ́ ọpẹ́ wà lórí ọlọ́jọ́ ìbí òní. Iye o, Àjíkẹ́ ìjí o, ọmọ Táyọ̀ ìyá Tósìn Àjọkẹ́, ìyá àti Yusuf Ọládìméjì, ọmọ Táyọ̀ Káyọ̀dé abiyamọ ọlọ́jà ńlá, oníwà ire, onínú ire. Ó yá jẹ́ ń sáré tààrà ṣàṣà délé àwọn bàbá tó bí ọlọ́mọ. Àjíkẹ́ ìjí o, ọmọ yàrá ìgbẹ̀tì, òjò kí para ìgbẹ̀tì, ẹni àbísọ́yẹ́ lọ yẹ́ ń pa, ọmọ ògbẹ́nà gbẹ̀ṣì, ọmọ agbẹ́gilére, ọmọ asọ́gídówó, ọmọ asọ́gídáyé ọba, ìgbẹ́tì ọmọ abòkè, ẹ̀yin lọ́mọ ajíbòkè nígbẹ́tì nílé ọlọ́yẹ, ọmọ ẹlẹ́mì o, ọmọ olómi tútù ẹsẹ̀ òkè, ọmọ olókè mẹ́rìndínlógún, ọmọ èjì tí ń sẹ́ẹ̀rì wọ̀wọ̀ tá a fi ń pẹ̀sà òkè, ọmọ kùrùkùrùkùrùkùrù kò jẹ́ ń ríran ráfẹ́ mọ́jú, ọmọ yẹ́pàgì okojú náà lọ, ìwàlẹ̀ kó ọmọ àfibìrìn, ọmọ agbẹ́gilére, iwájú agbẹ́gilére mọ̀jà, ẹ̀yìn wọn ṣọ́ni, ìpàkọ́ wọn bukẹ̀ bí ẹni túṣu sínú odó. Àjíkẹ́ ẹ̀jí o, ṣe bẹ́yìn tún lọ́mọ Awẹ́ o, ọmọ àjòkú di yẹ, kò sẹ́ni jẹ́jẹ́ tiẹ̀ láàyè, Awẹ́ ọmọ ẹlẹ́tù lùjù, ọmọ ọlọ́dọ̀ ti fọdọ̀ ṣọ̀ṣọ́ ìlú. Iye o, ẹ̀yin lọ́mọ agbójú níjà gbàgbére, ọmọ Awẹ́ tí pọ̀ ọmọ pòkìkí ìlú wálé wájà ràbà, ọmọ olódò kan odò kan, ẹ̀yin lọ́mọ olódò sọ̀ngídí tí gbani, sọ̀ngídí tí ńlá ni, sọ̀ngídí tí rẹ́mọ lẹ́kún, ọmọ afọdọ́ ṣọ̀ṣọ́ ìlú nílé àwọn bàbá tó bí ọlọ́mọ, ẹ̀yin lọ́mọ onílẹ̀ àtẹ jẹ́jẹ́, ẹ̀yin lọ́mọ olókè mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, òkè aláwẹ́, òkè abàtà, òkè ìbásì tó fi dókè ọ̀dọ̀fin, kò sóhun tí ń bẹ láwẹ́ tó ṣe é sọnù o. Ọmọ Awẹ́ akọ̀wọ̀ síbi èpo ìṣúrú. Iye o, abiyamọ rere mọ́ kíọ́kíọ́ o. Àjíkẹ́ ẹ̀jí orí rẹ̀ òkú ní burú, ó nírò ń gbẹ̀gbẹ̀ bí ó ṣe bí ọmọ, ire gbogbo àti ọlọ́wọ́, gbórógbódó ayé onílù fún ọjọ́ lọ́lá Ọlọ́run ọba, àṣeyí ṣàmọ́dún lọ́lá ọba tó dá ọ sí. Ẹbọ nílé mi jẹ́ o, ire kárìtì fún ọ Àjíkẹ́, ire o, ire o, ire kárìtì fọlọ́jọ́ ìbí òní o, ire.